akole n ta fe ba wa so ohun na ni pe kini je ko mo pe o safeku e je ko mo pe kini o mi si e won ni jokan anabi wa muhammad ike olohun ati olohun ko ma ba o safeku arabirin dudu kan arabirin dudu to se pe ni ohun lo ma nsa awon ise pe egi ninu moslashi anabi ohun lo ma tun moslashi anabi se o ma clean e anabi safeku e jokan ninu moslashi anabi mi se pe arabirin da won ni kan na awon eniyan o kibosi njokan ngba be ni kibosi ton kibosi o ti onu oro e ton so pe kini ko fe ile aye gan fe hun mo ile aye ti su len ton so ba wi pe ko ti e sin kankan to ti e miss ohun ko ti e sin kankan to ti e safe ku ohun ko sin kankan to ti e la kole kan ohun to ti e te yen tumo si pe ohun o ti e ni value kankan lodo anybody ko sin kankan to ti e ranti ohun isala ta ma message ta nso yi pe yen kan so ohun to so yi o je ki message yi ko de odo gbogbo baba to bimo abi iya abi oko abi yawo abi ore lokunrin abi ore lobirin o ye ki message ko se kini ko de odo won looto ninu gbogbo family ninu gbogbo family kokan a ma ri abi ninu gbogbo family awon to jo nje ojo rin papo to jo nje ore a ma ri laarin won eyan kan to se pe ni a o dayato to ye pe to ba ri wa mo pe ah olohun sale sha olohun ke to se pe ni bibe laarin awon eyan mo pe ah eyan ni o se se ko ye pe latara pe o je eyan re to n tele to olohun ba do fa ni tabi ko ye pe o mo wi gan abo mo ke o gan laarin awon egbe abi ko ye pe ni ko je eyan kan to ma n saba sawada to ma n da para to funny abi ko je pe o ma n sa n fe ran eyan lowo ko ye pe o ma n fe carry responsibility gbogbo awon nkan won yi ninu awon iroyin yo ko le je to ba wa lara eyan e ri pe laarin inu family awon eyan bayen o ma n saba wa to ye pe ah o ma da yato sa ni to na ma ke to ma on laarin gbogbo awon family bakan na lapa keji amama ra awon eyan ninu family na to se pe ni mo awon eyan o ki n saba wo side won bi pe yan like ka ro pe yan lasan ni ohun o fi be ko sebun pupo lara tohun ko fi be sebun lara eyan lasan ni so awon eyan to je pe eyan to se pe ni ko ni eyan ni sopo ti e bere won ran eyan ni la kole kan won eyan ni bere npa won rara tasiko ba nlo ko si eyan lasan ni ohun o fi be ni awon ebun lara so ti awon ojo ba nlo tojo ba nlo ti eyan ba ri pe won kan ti e pa won ti ohun o si laarin won ti e bere won ti e se kini eni ta wi yo ma feel pe ah abun won ti e wa ni value kokan rara ni ohun ti e wa ko ti e seyan kokan to ti e sakole kan mi ko ti e seyan kokan to ti e bere hun gbo awon kan bayi o ma nje ki awon eyan bayi kan ma feel pe abi gbo awon eyan ti e ko rera ohun ni ki ohun ti e wa se laye gan gbo awon kan bayi o ma nje kan ma feel be ni opolopo awon ogba iru awon eyan bayi o ma nje ki okan won ma saisan emi won ma se kini o ma ma saisan ni a ma wo pe bia ohun ti won ti ju ohun danu won ro ohun si nkan kan mo o da o le ma mu korira aye ko ma korira le aye gan pe o ti e ti sohun so ibere ta wa fe bira wa ni isin ohun ni pe kini ki lo fe nu e to ba n bere nipa gbogbo awon omo to bi lapejuwe o lawon omo awon omo kan wa to je pe ni won mu bere won mo ki o dada won mo we dada to je pe mu ki awon mi de wa to se pe ni ko mu bere dada ko fi be mo ki imi ni awon omo o ma fun ni to ma ba awon eyan se to ma wa jovia imi de wa ni to se pe ni a kan ma lo sapamo si bi kan ni ko n fi be mix ma awon eyan so orisirisi ebun lolohun fun awon omo so e ki lo wa fe nu e to ba bere npa gbogbo won gbogbo awon ati to se dada ati to moke ati ti o moke ki lo fe nu e to ba bere npa gbogbo won ati to ba ye pe biya o ti hakuran ninu won biya mi wa ninu to ye pe o ti hakuran bere ohun na ati en to se pe ni ko hakuran ninu to se pe ni iwon ba awon nkan kan lo ha na awon oran yan bere ohun na koda e to ye pe o ma nse ninu won to ma saba se gbogbo won ni ko se kini ko bere ma bere awon to se pe ni won se dada ko wa pa awon idakeji ti ma bere bakan na ki lo fe nu e erewo to je oko ki lo fe nu e to ba nse kini to ba lakole kan yawo e to nje ki yawo e mo pe igbakigba ti yawo e o ba si pelu e ki o nje ko ma mo pe kini o safeku e ma je ko ma mo pe kini o mi si e iwo yawo bakan na ki lo fe nu e to ba nje koko e mo pe kini asiko ti o ti wa to pe ko jo si papo ma je koko e mo pe kini o safeku e ma je ko mo pe o mi si e ma je ko mo pe kini o lakole kan pe ah oko mi o si pelu mi ma je ko mo pe ile aye ti o ba ti soko e pelu e ile aye bi pele aye ti sokuku fun eni fun jele ki lo fe na wa
ta ba pe ore wa lagbaja kan ta kan pe pe ah ba yin lasan to ye pe won fi be ko fi be olohun fi be fun lebun pupo bi re bi ta se so si waju ko kan pe pe ah lagbaja mo kan ni ki pe eni ki eni o ko je ko mo pe kini o mi si e ko je ko mo pe kini o safeku e to won ti bo je pe ko yin se eyan to ye pe o lebun pupo to ye pa won eyan ma saba fe ma ba se je ko mo be eleyi in ta se yi so ko sin to fe no wa ta ba se kini ta ba le ma yi emi awon emi to se pe ni o ti fe ku ka ma yi awon emi yen pelu pe ati e lakole kan won die ka ma je kan se kini die bo ti le wo ko mo ko je ko mo pe kini ah o sa fe ku e ko je ko ko je ko mo pe kini o mi se na awon to ye pe awon laye ka wa bi ore ni abara ni.